A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí tí ìfẹ́ tó fẹ́ wá. A wí pé ògo fẹ́ lókè ọ̀run. Hallelujah. Ẹ̀kọ́ tí wọ́n kà sí etí gbọ́ wa jẹ́ ẹ̀kọ́ ńlá tí a gbọ́dọ̀ fiyèsí gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí alálàá, gẹ́gẹ́ bí arínrìn. Ẹni bá fẹ́ jèrè ìrìn àjò ẹ̀mí pẹ̀lú Ọlọ́run gbọ́dọ̀ mọ̀ wípé lára ohun tó ń gbọ́dọ̀ kó dání lọ́kàn rẹ̀, ìdánwò wà lára wọn. Náà. Ó wà lára àwọn ohun ẹ̀ṣọ́ tó gbọ́dọ̀ kó sápò. Ọ̀pọ̀ ló máa múra tán ní ọjọ́ ológo tí yóò wọ chain, yóò fi pàfúùmù gidi sára, yóò fi onírúurú sára kóun bá lè look beautiful báṣọ lóyìnbó níwájú Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé láti ní ohun tó yẹ kí wọ́n ní àpò ìṣúra wọn ní ìrìn àjò ẹ̀mí yìí. Òun ni ìwé Jákọ́bù ṣe ń ṣàlàyé fún wa from verse 1. Who is there? Jákọ́bù, ìránṣẹ́ Ọlọ́run àti Jésù Kristi Olúwa. Sí àwọn ẹ̀yà méjìlá tí a túká àlàáfíà. Tí a tú káàkiri. Àlàáfíà. Ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá bọ́ sínú onírúurú ìdánwò. Nígbà tí ẹ̀yin bá bọ́ sínú onírúurú ìdánwò. Ẹ ka gbogbo rẹ̀ sí ayọ̀. Jẹ́ n gbọ́ ní English. My brethren. My brethren. Count it all joy. Count it all joy. When ye fall into diverse temptation. When ye fall into diverse temptation. You have the Spirit of God, you have the gift of God, you have the voice of God. As a prophet, these three things are present in your life: the gift of God, the Spirit of God, the voice of God. Makes one a true prophet. The gift of God is what you are known for. Or I would say the Spirit of God is what you are known for. Either which way. But the fruit of the Spirit of God, it looks like 4 now. The gift of God, the Spirit of God, and the gift of the Spirit of God. And the fruit of the Spirit of God. Then the voice of God. Listen attentively. The gift of God, the Spirit of God, the fruit of the Spirit of God, then the voice of God. Makes one a true prophet of God. In fact, makes one a perfect prophet of God. So when you are asked who is a perfect prophet of God, tell them such a person has the voice of God, has the gift of God, has the Spirit of God, and also have the fruit of the Spirit of God. The fruit of the Spirit of God is the fuel that enlarge the Spirit in you. When you are a prophet of God, and the fruit of the Spirit in you is not positive but negative. They are being written in Galatians 5, verse 19 to 22. The gift of the Spirit of God. Àwọn iṣẹ́ ti ara àti iṣẹ́ ti ẹ̀mí. 17 and 9. The fruit of the Spirit positively, there's 9 in numbers. While the fruit of the Spirit negatively, there's 17 in numbers. If the 9 are not present in your life, you are not a prophet of God or a prophet of God. You are not. Such a person has an expiring date. 5:19. 17 numbers. Àwọn iṣẹ́ tí ara farahàn. Tí ń ṣe wọ̀nyí. Panṣágà. Àgbèrè. Ìwà èrí. Wọ̀bìà. Ìbọ̀rìṣà. Oṣó. Ìríra.
ìjà ìlara, ṣe ti ń kíyèsí báyìí ìlara ìbínú, ìbínú asọ̀, asọ̀ ìṣọ̀tẹ̀, ìṣọ̀tẹ̀ àdámọ́, àdámọ́ àrankàn, àrankàn ìpànìyàn, ìpànìyàn ìmutípara, ìmutípara ìréde òru ìréde òru àti irú wọ̀nyí. and two others. Ẹ pé àkànlè náà ló ń bẹ̀ 17 wọn là kalẹ̀ ó ju 17 lọ àti irú wọ̀nyí. So kó má jẹ́ àlẹ́ ni pé nígbà tẹ́ bá rí tí wòlíì máa ní tóun báyìí ti mọ̀ tí ohun tí ń ríran èmi àní tóun báyìí ti jà ohun tí ń rìn dáadáa. Àwọn míì tẹ̀tìlẹ̀ máa ń sọ pé wòlíì yẹn tí ò báyìí ti mọ̀ tí tó bá ṣe náà fún kò ní gẹ̀tẹ̀ dáadáa ṣùgbọ́n ẹ̀ ń kíyèsí bẹ́ẹ̀ ó máa ń ṣẹlẹ̀. Èmi tí ò báyìí ti jà tàbí kó bínú. These are spirits that look like spirit of God but they are not from God. Everything God creates, let me shock you, everything God creates, Satan has the photocopy of it. But what will make Satan tremble before you with his photocopy is the fruit of the Spirit and of the gift of God in your life. Now let us get the positive aspects. Ṣùgbọ́n èso ti ẹ̀mí ní ìfẹ́, start counting 1 ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore. hallelujah. Hallelujah. Ṣẹ̀rí ìwà pẹ̀lẹ́ gangan ló rọ̀ mọ́ ẹ̀kọ́ ọjọ́ òní tí James fi ń sọ ní verse 2 pé count it all joy when ye fall into diverse temptation. In fact, not only ìwà pẹ̀lẹ́, the whole nine of them tí wọ́n kà tán yìí tí wọ́n kà lọ yìí ló gbúdọ̀ láyé ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀mí, because when time of temptation arise against you, if you don't hold on to all these virtues, you lose, you fall into that temptation. Ṣé ti gbọ́ pé èèyàn kan máa ń ṣubú sínú ìdánwò? Hallelujah o. Ẹ ti gbọ́ pé èèyàn kan máa ń ṣubú sínú ìdánwò, wọ́n dán wọ́n dẹ̀ ṣubú sínú ẹ̀ nítorí kí ni kò kọ́ra ẹ̀ láti rìn nínú àwọn mẹ́sàn-án yẹn. Look at Jesus Christ. Luke 4 verse 1. Who is there? Let us do a class work. Luke 4:1. Ó kún ìyẹ̀kú o. Ó kún. Hallelujah. Big question. Ìbádàká la etí wa lọ́sàn-án yìí o. Because what I'm taking you through, even me, I don't know. Jésù kún fún ẹ̀mí mímọ́. That is the foundation of what will make you conquer every temptation. Ṣé ń gbọ́ mi o? What will make conquer every temptation is what? The Holy Spirit. The fullness, not Holy Spirit, the fullness. Bíbélì sọ pé Jésù ní ẹ̀mí irọ́, ó kún fún kí ni? Ẹ̀mí. No wonder in 2, 3, 4. Ó ní láìsí ẹ̀mí òfo lènìyàn. And you know the reason why tí Jésù kún fún ẹ̀mí mọ́? Ẹ tí mọ̀, ẹ kàwé lọ síwájú. Ó padà sí Jọ́dánì. Ó kò Jọ́dánì. A sì fi ọwọ́ ẹ̀mí mímọ́ darí rẹ̀. This same ẹ̀mí náà la darí ẹ̀ sí ìjù. Ogójì ọjọ́ ni a fi. Number 2, let me shock you. Ẹni bá kún fún ẹ̀mí mímọ́ nípa ìmọ̀ ẹ̀ la máa darí ẹ̀ lọ síbi gbogbo tọ́nà tí máa fi ògo rẹ̀ hàn láyé ẹ̀. The reason why some people are yet to get to some certain thing in life is because there is so much absence of Holy Spirit. Yes, God promised that you make it great in life, but you will not get to that stage of greatness if you are not filled with the Holy Spirit. And let me tell you, kì í ṣe pé nínú ẹ̀sìn wo ló wá fẹ́ gba ìmímọ́ o. Ṣé pé nínú ẹ̀sìn wo ló fẹ́ gba ìmọ̀ ní gbogbo ẹ̀sìn pátá, starting from where? The 7 hourly worship. La ṣe ní wákàtí ẹ̀mí mọ́ lẹ́ẹ̀mejì lóòjọ́. How much more ẹni tí kò wá ná ní ẹ̀sìn wákàtí tó rẹ̀ pẹ̀lú ní wòlíì? Ṣẹ́kúrẹ́ níbẹ̀ tí ogun bá dé sí ogun máa mú lọ tí kò so nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ kàwé fún mi kí n gbọ́. Ogójì ọjọ́ la
ogójì ọjọ́ la fi dán wò lọ́wọ́ èṣù lọ́wọ́ èṣù kò sì jẹ ohunkóhun kò jẹ ohunkóhun ní ọjọ́ wọ̀nyí. ní ọjọ́ wọ̀nyí. nígbà tí wọ́n sì parí Ẹ ṣe lẹ́yìn náà tẹ́ bá parí ẹsẹ̀ lọ máa kà. For the 3 questions tí èṣù béèrè lọ Jésù, ìdáhùn tó fún òró tẹ́lẹ̀. Kí ló mú ìdáhùn wá? Nítorí kí ni ó kún fún ẹ̀mí mímọ́. It is better you open your ears and learn this afternoon, because when the time of temptation arise, so that you won't find yourself crying. When you see people crying when temptation arise, they are a bunch of fools as Christians and Celestials. A true son of God does not cry when temptation arise. Kílẹ̀ náà máa ṣe, ó máa yọ̀ ni. In 7:43, ó ní ìgbà tí ìdánwò bá dé kẹ́ máa yọ̀ kẹ̀sì gbàdúrà. It's as simple as that. Kò sọ pé kó wá jókòó kó wá ní kí ló ṣẹlẹ̀. Ẹ̀dẹ̀ níbi kọ́sọ̀dẹ̀ gbẹ̀rù lọ́wọ́ mi. Wọ́n ṣe ní gbẹ̀rù lọ́wọ́ ẹ̀. Pàtó ò lẹ́mìí mímọ́. Ó lẹ́mìí mímọ́. Ó ṣe lu ẹ̀mí tó ń gbénu ẹ̀. Or because you don't have money, you now feel bored. Or one thing that does not equate to the God you serve. And that is where we should put our mentality on. What is that thing? What does not equate with my God will not oppress me. I think you should write it down in your memory. What does not equate? Name of equate. Tí kò bọ́ Ọlọ́run rẹ̀ dọ́gba, kò lè borí mi láyé. That is the mentality of the son. No? Mentality of the soldier of Christ nìyẹn. And máa pẹ̀lú ọmọ ogun Jésù Kristi. Èrò tó máa gbérí nìyẹn. So tó máa lọ kọjú alágbára kan láyé, tó máa ní máa fayé hàn ẹ̀ tó bá ti rú báyìí. Ilé òótọ́ Ọlọ́run tí mò ń sìn náà, á kàn máa rẹ́rìn. Ìgbà tó wọ́n máa bẹ̀ pé ológun màá ní, ó máa pàjẹ́ kan lánàá, máa pàjẹ́ lánàá, á kàn máa rẹ́rìn. Àyàfi tó bá ju Ọlọ́run tí mò ń sìn lọ nìkan ló kù. And that is the mentality of Elijah. That's the mentality of Elisha. That's the mentality of Samson. That's the mentality of Deborah. They are men like that. Ezekiel. They carry the mentality that what does not equate with my God will not oppress me. If such things stand before me once, in 7 ways, I will crunch that thing. Ọ̀pọ̀ wòlíì ló ń ṣọ́nà, ọ̀pọ̀ wòlíì ló ń gorí òkè wọn láwọn lọ nú ẹ̀mí, ṣùgbọ́n nígbà tí ìdánwò bá dé wọn kì í ní àwọn ohun èlò. They have no information. They have no equipment. Sorry, not information. Ohun tí mo kọ́ in equipment ẹ máa lò nígbà tí temptation bá dìde ìdánwò. Because if you don't have, such a person will go. Such a person will fall in that temptation. Mo like ohun tí Paul ń ṣàlàyé fún ọ ní Galatians 5 tá ń kà lọ yẹn. Èso tí ẹ̀mí ni ìfẹ́, wọ́n ti pàdé ayọ̀. Ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù. Let me give you one logic. Even in that time of temptation, ìgbà yẹn gan lé ẹ̀kọ́ máa ṣọpẹ́ jù. Àṣírí kan nìyẹn o. Do you know why? Hallelujah o. Do you know why? Because this your flesh, ó máa béèrè ìrònú lọ́wọ́ ẹ̀. This your flesh, ó máa béèrè ìrònú lọ́wọ́ ẹ̀, ó máa béèrè àwọn èrò kan lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n tó bá ti kọ́ ẹ pé nígbà tí ìdánwò bá dé, máa yọ̀, máa níwà pẹ̀lẹ́, ìfẹ́ àti ìgbẹ́ máa fìfẹ́ hàn sí gbogbo ènìyàn. When God sees you doing that, and even your tempters see you doing that, they're like, fẹ́rẹ̀ pé àti ṣe ilé wa o, ẹni ta ní ká lọ dán wò yìí, kò tẹ̀ rí tiwa rò, ó kàn ń ṣọpẹ́ ní ó kàn ń jójó ṣìkì ni. Ẹ̀rọ ẹ̀ka máa lọ báyìí tó lè máa ronú, tó lè máa sunkún láàárọ̀ lọ́sàn àti lálẹ́. Ẹ̀rọ káwọn kan wà bẹ̀ tí ṣòro bá dé ìgbà ni máa láwọn wá ṣọ́ọ̀ṣì. Ìyá alágbádá rẹ̀ rí ń ṣọ́ọ̀ṣì, ẹ wo kí ni tó ń ṣẹlẹ̀ gan Nàìjíríà lẹ́kọ̀ọ́ igan yóò kò tó rònú ni. Àwa dàṣẹ a máa sunkún títí ojú ayọ̀ bọ́ta. Nọ́ọ̀sì àtúntò padà kí ojú ẹ̀ padà bọ̀ pé irọ́ ojú ẹ̀ ayé nídìí ojú yìí àwọn aṣọ operation fún ẹ máa kí ojú ẹ̀ padà bọ̀ sínú agbára yín. Ẹ ti rí báyìí. But we the sons of God, by purpose, we must learn to hold on to our God in time of temptation. Verse 3. Kí ló sọ? James tá a kà lọ o. Kí ẹ mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ yín ṣiṣẹ́ sùúrù. Bí tá a lọ gbọ́dọ̀ nìyẹn o. Ìdánwò ìgbàgbọ́ yín kí ló ṣiṣẹ́?
In English. Knowing this. The trying of your faith. Worketh patience. Let me tell you the truth. Your faith will be tried. But what will make your faith stand firm on the rock is what? Patience. O ní sùúrù. Tó bá lọ nígbàgbọ́ lánàá, o gbàdúrà kó jíde. Nígbà tí John bá dé, tó dẹ̀ ní sùúrù. Wọ́n á ní kó gbàdúrà fún èèyàn tó kọ́ ní slight headache. Headache máa multiply times 200. But àná ìwọ ló jókòó dìde o. The next day o lè wọ headache sọ. Why? Because you have no patience. Hallelujah. Oh. I think we have ears to hear what we are saying this afternoon. Because if we chose to have the Spirit of God, if we claim to be a prophet or whatsoever calling in God for God, and we fail to understand the fact that a time of temptation is coming. But what will make us scale through that time is what? Patience. Alongside with what? Singing and praying. Olúwa ló sọ fún abẹ́ o 743. Nígbà tí dán ọba dé máa yọ̀ ó sì gbàdúrà. Bíbélì wa fi kún fún wa ó ní fi sùúrù kù. So ará mi ní Kristi ìbádá ká gbé ẹ̀kọ́ ìyẹ̀wò káwo ibi tá wà káwo ìrìn wa káwo ìṣe wa. Because it takes nothing for us to be true with our God. It takes nothing for us to be truthful in the place where God has placed us. All we need is the equipment of our place. Òun la ṣe olórí rẹ pé a fi ń gbúrò ọ̀pọ̀ ènìyàn ẹni tó ṣe wàásù lánàá nínú ẹ̀sìn ẹni tó gbẹ̀sìn lọ́jọ́ kórè ẹni tó ṣùgbọ́n lọ́jọ́ kórè ọjọ́ mọ́rin tó tẹ̀lé ó lọ pokùnso. Why? Tó bá dẹ̀ wádìí ohun tó ṣẹlẹ̀ tó tọ́ dẹ̀ ni o bóyá ẹni tó nílé iṣẹ́ tó worth million tí iná kan ju oníṣẹ́ yẹn ó dẹ̀ dèrú ó dẹ̀ bẹ̀ sí pọ́lọ́ níjà. Tí mo gbẹ́sìn kórè lánàá fún ẹ̀kọ́ ó dẹ̀ lọ mú sniper dẹ̀ kú dànù. And you tell me such a person is the true Christian or the true son of God? No. You may count yourself to be a son of God or a Christian. But because you have not this equipment of temptation, you will fall in that temptation. I pray we won't fall in Jesus' name. Àmì ẹ̀dá ṣùgbọ́n ìbádá ká wóra wá. That is why it is good to be equipped before going to the world. So that we won't be like so many preachers that are going to world preaching the word of God. But when temptation arise, they fall. They are not to be found. And let me shock you. Atobole, àṣírí ní nìyẹn against every Christian. Either you are Daddy Gio, you are Mommy Gigi o, you are Brother Gigi o. Èṣù ò mọ̀ ẹ́. Bó ṣe kéré tó yẹn, ìdánwò yẹn, they will bring everybody down. When nígbà tó ṣe gbé àdánwò dé láti 85 sí ìjọ mọ́, ìbá ṣe pé àwọn ènìyàn ṣáájú wọ́n ti di ọ̀rọ̀ bàbá wa mú ni àníwà bá ṣe wà yìí. Torí èṣù ló mú èyí wá nípa ẹ̀mí kan. Ohun tó yẹ káwa ṣe ni pé káwa di ohun tó Olúwa ti sọ ṣáájú àkókò náà. And even up until now, Ọlọ́run sì ń bá oníkálukú wa sọ̀rọ̀, ó sì mú ọ̀rọ̀ ìkọ̀kọ̀ wá ká bá lè mọ̀ pé èṣù ń dọ̀rọ̀ wa níwájú. Ṣùgbọ́n máa fún wa ní ohun èlò tí wọ́n fi borí kíni àdánwò náà. Tiwa ni ká rántí ọ̀rọ̀ náà ká lè dì mú. Láì jẹ́ bẹ́ẹ̀, nígbà tí ìdánwò bá dé, a kò ní rí wa mọ́. Ní orúkọ Jésù, kọ́ba mi jẹ́ kó máa borí ìdánwò. Ká má ṣubú sínú ìdánwò. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa.